BJ òkú àlejò wa. ẹ wo àwa nìyẹn jàre. Yorùbá bọ̀ wọ́n ní a kì í ṣọ̀rẹ́ èrò káyọ̀ bó pẹ́ títí èrò àrèlé ẹ̀ náà ni ó yá ọ̀gbẹ́ni já máa lọ. ní ìbò wọ ta ni já jẹun ẹ kásíká tó lọ. nígbà tá a ti jẹ ká lọ. bíbélẹ̀ tún kọjú lọ bọ́gà yóò jẹun bọ́gà wọn jẹun kátà ó ti dùn mọ́ wọn lẹ́nu. kò nífẹ̀ẹ́. ẹ jẹ́ oúnjẹ ti rẹ́dí náà màdá máa fún yín lóúnjẹ ẹ jẹ́ kó rẹ̀fọ́ fún yín àtọ́gbẹ́ ọbẹ̀ òkèlè tó dáa. ọmọ tó ṣẹlẹ̀ nígbà tá a máa kó o lé àjọládé òbí tá a bá kó o lé àtúnṣe ìlú ọ̀gbọ̀n mi tí nígbà tá a ti jẹ tààrọ̀ ká tún dúró jẹ tọ̀sán irú ẹ̀ ká bọ̀ ṣe ó ṣe ṣe bí oníbàárà bíi àwọn àlùmọ́ńkìrì aráàlú yìí lọ́wọ́. ilé rẹ wá. ṣọ́bọ̀sì àwọn ọ̀rẹ́ mi tí lọ́ọ́ rìn nìyẹn. irú ọmọ náà wà á àwọn àlùmọ́ńkìrì. bá rẹ̀ sábẹ́kúta á dàbí pé bóyá mo máa ń sọ̀rọ̀ jù Ìlọrin ọ̀rẹ́ mi sílé nìyẹn o. gbọ̀gbọ̀ ṣé àlùmọ́ńkìrì sábà rẹ̀ Yorùbá ni. ẹ̀yin tó jẹ́ brọ́dà mi lẹ́ ṣe yìí o ọ̀rẹ́ yẹn gbọ́kọ̀tọ̀ rẹ̀ yín sọ. kò burú o. ṣé ká lọ jà lọ́sàn yẹn kò náfààní tó fẹ́ sí lára yín. ẹ̀fọ́ kẹjẹ yán ẹ̀dẹ̀ kọ́ jùlọ. Akila báwo ni wọ́n mi pẹ̀lẹ́ kéde ẹ̀kọ́ báwo ni o káwọn dájì ni. ẹbí ló máa sọ pé tó bá ti dé tó bá ti bá àwọn àgbàlagbà kó máa kí wọn. But they're not my dad. kò ṣe kankan ṣáà kí wọn. anybody tó bá ti rí tó bá ti wọlé tó bá ti rí pàgbàlagbà ni wọn they are your dad greet them. So how many dads do I have? How many dads do you have báwo you have your daddy and you have plenty daddy ṣáà kí àwọn àgbàlagbà kí wọn. ṣáwa ni ayi ẹjọ náà. ṣé o lè kúlẹ̀ káwọn dájú. ẹ jáde ọjọ́ kò wọ́n bẹ́ẹ̀ PJ gbóná ṣé kìí ṣe ìkọ́nà àwọn ìbejì tẹ gbé wá nìyẹn. òun náà ni Akila. ọmọ yìí lò tó bí ọdún méjì ní Nàìjíríà kó tó di pẹ́ gbé wá. bẹ́ẹ̀ ni. nígbà tó dáa máa kó Nàìjíríà ó ti ń pe bàbá ẹ káàbọ̀ máa jẹun ebi ń pa mí mo fẹ́ wẹ̀ mo fẹ́ ṣe kinní kan ṣé kò gbọ́ Yorùbá mọ́ báyìí ní rárá. ó gbọ́ tátàtà ẹjọ kí ni orúkọ ẹ wọ́n bá gbọ́ Yorùbá. Akila. Akila ọgbẹ́sẹ̀. ọmọ ọdún mélòó ni ẹ. 8. ọmọ ọdún mẹ́jọ etí ń dùn ó gbọ́ Yorùbá. Yorùbá tó gbọ́ náà nìyẹn. ẹ mọ̀ pé ọmọ ìlú yìí ìyá ọ̀rọ̀ wọn lágbára. òbúrú ẹjọ́ lọ bọ́ sọ́lẹ̀ ẹjọ́ lọ bọ́ sọ́lẹ̀ lọ́bọ̀ kí làwọn onílé kó lọ bọ́ sọ́lẹ̀ agbóúnjẹ kó wá gbóúnjẹ. ẹ mọ̀ bọ́rọ̀ ọmọ ìlú ìṣe ni ìsọlẹ́nu wọn wọ́n máa kọ́ lọ́lù ẹ̀ lẹ́wọ̀n ni. BJ dúró bàbá lamẹ́ríkà ṣé o rí pé àwọn kọ̀ọ̀kan rọ̀ọ̀nì pẹ̀lú ìṣe àti ìwà tí àwa Yorùbá ń wù lù yìí. ní kíni. ọmọ tí ẹ gbé wá láti ilẹ̀ Nàìjíríà tó ti ń ṣe káàárọ̀ ẹ káàbọ̀ bàbá mi ṣe dáadáa ni tó wá débi tí ò mọ Yorùbá sọ mọ́ rárá ṣé ìfọ́ tó dáa ni. kí ni ò dá bẹ́ẹ̀ ìdá bá bí ni sí ìwà abẹ̀ là á wù. ó dáa. kí ni ò dá bẹ́ẹ̀. BJ máa jẹ́ kó mọ̀ kọ́ra. ẹ̀wọ̀n jẹ̀fẹ́ gbọ́ bẹ́ẹ̀ bá gbọ́ kẹ́ gbọ́ ìwà burúkú ni kò dáa. bàbá mi lè jẹ́ kó ọmọ kọ́ ìwọ tó jẹ́ láti fi dúdú mi. sítorí ẹ̀rọ fi dìde hàn o aṣọ ọ̀rọ̀ dìde hàn bẹ́ẹ̀ni ọ̀sẹ̀ tẹ o lórí ò débi kò tí tó yẹn ẹ wò. ṣe ọgbọ́n pàfáyọ̀mù tó jẹ́ kò lórí èmi. àwọn ẹ̀gbọ́n ìtútù bẹ̀rẹ̀ wà náà kí n bá jẹ́ kò lórí ẹ̀ báyìí. ẹ̀tútù bẹ̀rẹ̀ ẹ wò. ó dà kọ́kọ́ náà. ẹ jẹ́ kó jẹ́ ẹ̀rẹ́dì kan wá jẹun. kí kọ́kọ́ náà. mo lọ. ẹjọ́ nù ẹ̀dá ẹ̀sà ẹ̀mọ́ ẹ̀kọ́ wọ́n nana kí n ta ẹjọ́ ẹjọ́ kí ló dé àwọn ọ̀rẹ́ méjì ló ti bẹ̀rẹ̀ o. tí mo ti ń gbàriwo ẹ̀yìn méjèèjì. eré àbúrò yóò pé o. kò ní mita. orí àbúrò yóò pé o. kí ló dé BJ ẹ mọ ta jalakọ níbi tẹ ẹ bá ti wọ kí ló dé tẹ pariwo ẹ ṣe tẹtẹ ní abẹ ìjà tó wú. mo mọ̀ pé Ìbàdàn ní ní bẹ́ẹ̀ ni ẹ dẹ̀ ní làákàyè mo mọ̀ pé ní làákàyè gan. ọmọ àbúrò wa ni àgbà bí látàárọ̀ àtijẹ tàárọ̀ wọ́n ní ká dúró ká tún jẹ tọ̀sán. ọmọ ìbádé láti iléèwé mo ti ní láti iléèwé mo jẹ́ kó kí bàbá ẹ̀ ń sọ torí mo gbé ìbò bí mi kò tiẹ̀ lè sọ mo gbé ìbò. mélòó lọ́kàlà rẹ̀ kùtà. ẹ̀ṣẹ́ lọ́mọ ìbádé bàbá ẹ̀ kọ́kọ́ ni kó kí wa ó ní àǹṣe bàbá o bẹ́ẹ̀ ni ọ́fíìsì ẹ̀ ni ọ̀dẹ̀ ni ẹ̀. ọmọ Amẹ́ríkà ṣe máa ń ṣe bàbá. ọmọ Amẹ́ríkà ti máa ń jẹ ẹni jù wọ́n. ẹ̀dùn ọ̀nà tẹ́ ẹni ẹwà tó náà ló dì. nínú wa ẹ̀wọ̀n àgbọ̀ ni mo bá ṣàlàyé fún wọn pé ọmọ yìí ìwà tí àwa Yorùbá àwọn ọmọ adúláwọ̀ tá à ń wù bíi káwọn ọmọ tá a bí kọ́ má gbọ́ èdè wa débi pé wọ́n máa lè sọ bó ṣe yẹ kí wọ́n sọ lásọyé lásọgbọ́
ó wá ní ẹ kò ṣe kankan nígbà tí èyí tí ò ní lákàyè yìí èyí tí ò ní lákàyè yìí eléyìí ẹ̀pẹ́ náà sọ bẹ́ẹ̀ sílẹ̀ bóyá èmi lélẹ́yìí. bẹ́ẹ̀ ni eléyìí ni ẹ eléyìí ni ẹ ló bá ní kò sí tó burú mẹ́ ṣẹ́gbọ́n ló bá ní ṣàlàyé ti yín. ló bá ní kò sí tó burú mẹ́ kò sí tó burú mẹ́ bí wọ́n ṣe ń ṣe l'Amẹ́ríkà yẹn ìlú tẹ́ ọ̀ bá ti wá ìlú tẹ́ ọ̀ bá ti gbé ló máa ń ṣe ṣé tó dàrí ṣé tó dàrí. ẹ ti mọ̀ wọ́n rẹ̀ yín. ẹgbọ́n náà ẹ máa gbọ́ tí ẹ rí ẹ̀yin náà ìwà tó máa ń wù nílẹ̀ Yorùbá ẹ ti wù báyìí kí ló fi wo torí pé kí ni lẹ ń pè eléyìí wá gbọ́ ní àwọn náà ń pè ìwọ tó kọjá irú ń tẹ́yìn méjèèjì náà ṣe arárùwà Amẹ́ríkà náà ẹ̀yìn náà wù ẹ̀rọ ọmọ tẹ́ torí ọmọ tẹ́gbẹ̀ náà lọ afájà tẹ́ ká gbọ́ tẹnu tiwọn náà tẹ́ ká gbọ́ tẹnu tiwọn náà tẹ́lẹ̀ bò bò yóò pé bó ṣẹ̀ṣẹ̀ bọ̀ kó eyín pé ni. àdúpẹ́ ṣe. kẹ́lẹ́ yìí máa pè mí ní eléyìí lẹ́yìn pé ọmọ mélòó ló fi sílùú yìí èmi ló tún pèlè léyìí o ọmọ mélòó ló fi sílùú yìí tó sá kọ pé kó mọ sọ kó mọ ìdí ọmọ bí ní sí làwọn wà á fi tọ́lá bí ní sí ìwọ Yorùbá ló ṣì tọ́lá dé ta. ẹnu àbọ̀ ṣé bá dọ̀ lọ ni. ẹ dákun Ọlọ́run má jẹ́ kí adaràn àmì ẹ dákun torí Ọlọ́run ẹ ń sọ pé kò bá wí àbí. mo bá wí ní kọ́ wọn lédè ní kọ́ wọn lédè Yorùbá. èmi lójú yìí bí kọ́mọ Sunday ni. ẹbí bá bá wípé tẹlifíṣàn kò gbọdọ̀ dánwò No, I can't kò never do gbọdọ̀ that. dánwò ní Amẹ́ríkà Yeah, I lọ́wọ́ can't do wá that. sẹ́wọ̀n ẹ̀. ọlọ́pàá ọkà ń kọ́ ọ̀bù sí ìyàlọ́wọ́ ní ìṣẹ́gbà ní yìí pé mo bá ọmọ mi wí ọmọ mi. ọlọ́pàá ọdẹ bíi ní ìṣe tí wọ́n kà ń kọ́ ọ̀bù sí ìyàlọ́wọ́ ẹjọ́ wọ́n gbọ́dọ̀ gbé ara nílẹ̀ lọ. ẹ̀wọ̀n bí ṣé n tá a wá ń ṣe àṣà tá a ń kọ́ yìí táwọn ọmọ wo ògbọ́n Yorùbá dáadáa tí wọn ò lè sọ ṣé n tó dáa ní jẹ́ ká ń sọ. ọdẹ àkọ́dá a máa tẹ̀síwájú láti kọ́ ọmọ ẹ̀ tó bá dé láti fi ìwà ẹ̀kọ́ láti fi kọ́ ọmọ wa. Bẹ́ẹ̀ni. àwọn Ìgbò wọ́n ní àṣà tiwọn Haúsá ní tiẹ̀ Yorùbá ní tiẹ̀ Yorùbá kàn ní àpọ́nlé n ti ń jẹ́ kọjá bí ìwà ògùngọ̀ lójú wa ò ní wípé yóò lo ọmọ kékeré ó lò fún ẹgbẹ́ bàbá rẹ̀. sọ́jà but àìdébílẹ̀ wa á ti kúnlẹ̀ irú ọmọ tẹ̀ sẹ́rí ètò ẹ̀ pé háì kò ṣe háì sí yín pé ẹ máa lọ. ẹ sílẹ̀. ẹ̀rọ bí wọ́n ti ń kíyàn nù háì dàdí. ẹ ṣe rí ẹmọ tèmi fẹ́ ká ṣe ẹmọ tèmi fẹ́ ká ṣe èmi mọ̀ pé àwọn èèyàn wa tó wà lé onílàákàyè ni wọ́n olóye ni wọ́n torí pé ẹ̀yin gbọ̀ngàn náà fúnra yín ẹ ti disappoint mi ọ̀rẹ́ ẹ má bínú ẹ̀yin ẹjọ́ tó ti kú ẹ má jẹ́ ajá sí ẹ dákun ẹ̀yin tẹ́ ẹ wà nílé torí èmi tí mo débì tí mo dé bá wọn ń bẹ̀ wọ́n fẹ́ sọ mí di aláìmọ̀ọ́ṣe tàbí bí alábùkù ẹ̀ torí rẹ̀ ò pé orí mi sì pé kódà ó pé ju talájọ sọmọlú lọ ṣùgbọ́n mi gba tí a ń wí o ẹ̀yin ara lé ẹ bá wa lọ sí comment section ẹ bá mi comment ta lọ́jẹ̀bí inú ẹ̀ méjèèjì tí wọ́n fẹ́ lu. ẹ bá kọ́mẹ́ntì kó máa lù níta. wà á tẹ̀lé tí a bá tó ta pa ẹ wọ ẹ wọ ọkọ mi ẹ kò sí ọkọ mi ẹ kò sí ẹjọ́ ẹ ní sẹ́ni pé mi ò fọ́ sẹ́ni pé mi ò fọ́ sẹ́ni pé mi ò fọ́ ìlú ayé òṣìṣẹ́ máa ń lu Abẹ́òkúta.